wọ́n nítorí pé Chief Sunday Igboho kìí ṣe mùsùlùmí, wọ́n nítorí pé Chief Sunday Igboho pẹlẹbọ ni wọ́n. Ìlọrin sì rèé àmọ́ ìpìlọ̀ àwọn àfáà ni. Ẹ kú dédé àsìkò ìwòjú tó ń wò wá nílé. Nípa ọ̀rọ̀ tó ń lọ lórí Sunday Igboho, kó máa lọ sí Kwara, kó wá Kwara, kó máa wá Kwara, làwọn náà ní ká dá sí. Oríṣiríṣi fídíò ló ti ń lọ ní social media. Àwọn kan ní kó wá, àwọn kan ní kó má wá. Tó àwọn tó ní kó wá wọn rí sọ, àwọn tó dẹ̀ ní kó má wá náà àwọn náà rí sọ. Ìdí ni pé àwọn tó ní kó má wá, wọ́n wò pé Kwara State àbí Kwara Ìlọrin kò sí ní South West mọ́. Àwọn tó dẹ̀ ní kó wá náà, àwọn náà wò pé at least Kwara Yorùbá ló ní. Àkọ́kọ́ náà jẹ́ kọ́kọ́ kí olóyè Sunday Igboho fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe. Alálẹ̀ Yorùbá máa tì wọ́n lẹ́yìn, àwọn abániṣẹ́ á máa bá wọn ṣe. Àti lọ àti bọ̀ wọn kò ní báráyé nú. Tó ẹ wá jẹ́ kí n padà sórí ibi tí mo ti lọ. Ṣé rí tá bá ní ká wò on my own view, Ìlọrin or Kwara State, mi ò rò pé yẹn ló yẹ ká kọ́kọ́ lọ inaugurate ìlú Ẹkùn, because àti inaugurate Ogun State, for instance àti inaugurate ti Lagos State, Èkìtì àti Ondo, wọ́n yẹn pọ́ Ọ̀yọ́ State nìkan náà ṣe inaugurate ìlú Ẹkùn sí. Tó bá yẹ pé àwa wò pé òkè a fẹ́ máa inaugurate state by state, mo rò pé ká tó lọ kó tó kọ bí kó máa kọ Kwara, ó yẹ ká kọ́kọ́ ṣe tàwọn ilẹ̀ Yorùbá tó yẹ pé kò sí controversy lórí ẹ̀. Kò sí tó bá náà fẹ́ inaugurate Ogun State ọ̀la, kò sẹ́ni kankan jáde pé Ogun State kò kí ń ṣe ilẹ̀ Yorùbá. Tó bá pé Lagos State ló náà fẹ́ inaugurate, kò sẹ́ni kankan jáde pé Lagos State kò kí ń ṣe ilẹ̀ Yorùbá. Tó bá jẹ́ pé Èkìtì ni, ìyẹn náà ní controversy lórí. Bọ́ irú Kwara tí wọ́n lọ yóò máa ní controversy, torí pé tá bá ní ká sòótọ́, ó lè jẹ́ Yorùbá ló dárin Ìlọrin, ló tẹ̀ Ìlọrin dúró. Àmọ́ lénìí North Central ní Kwara wà, ní Ìlọrin wà, ibi tó fọ́ọ̀sì nìyẹn. Wíṣì tó bí pé kò sí ní South West mọ́ rárá, ó ti wà ní North. So ká tó wá sọ pé a máa wọ́pọ̀ yà fẹ́ lọ inaugurate bẹ́ẹ̀, ká kọ́ inaugurate eléyìí tí ó ní controversy lórí. No matter what happen díẹ̀, ká kọ́ lu gbogbo bandits wà ní gbogbo Yorùbá náà ká tó lọ máa lé ti Fúlàní, because Ìlọrin, Kwara State Ìlọrin, Fúlàní ló níbẹ̀. Emirate náà jẹ́ ń bẹ̀ kò ní ṣọba mọ́. So in my own view, kó tó di pa máa inaugurate bẹ́ẹ̀ ká kọ́ inaugurate ti ilẹ̀ Yorùbá náà. Ní ọ̀sẹ̀ tá a wà yìí náà la rí fídíò lọ́ọ̀yà kan tó jáde tí wọ́n ní àwọn ò lè gbẹnu Ìlọrin sọ̀rọ̀, àmọ́ wọn gẹ́gẹ́ bí ajàfẹ́tọ̀ọ́ ọmọ Ìlọrin àwọn ò faramọ́, àwọn dẹ̀ máa gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Bẹ́ẹ̀ náà tó rà apá kan náà táwọn náà jáde wọ́n ní bí Sunday Igboho ìgbésẹ̀ tó gbé ìgbésẹ̀ akínní, àwọn faramọ́ táwọn méjèèjì náà Ìlọrin náà ti wà. Tó ẹ jẹ́ ká lọ wo fídíò yẹn ká dán nǹkan táwọn méjì tán fẹ́ sọ fún wọn. Àkọ́kọ́ náà mo kí gbogbo ẹ̀yin ọmọ Ìlọrin, gbogbo ẹ̀yin ọmọ Kwara State lápapọ̀ wípé ẹ kú àlejò Chief Sunday Igboho ní ìwà tí wọ́n wá sí Ìlọrin níbi ọjọ́ 5 sẹ́yìn. Mo kí yín pé ẹ kú àlejò, mo sì bá yín dúpẹ́ fún Ọlọ́run. Kí n tó bọ́ sínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, torí pé mò ń gbọ́ nǹkan kan lórí social media, mi ò wá mọ̀ bóyá arọ́ ni àbó òótọ́. Ṣùgbọ́n kí n tó lọ bẹ̀ ni wípé gbogbo àwọn tí wọ́n ti rí ìjàmbá àwọn bandit ní Kwara State ní àwọn oríkò kọ̀ọ̀kan, gbogbo àwọn tí wọ́n ti bọ́ sálẹ̀ kìyàmà nílùú náà láwọn oríkò kọ̀ọ̀kan yẹn, kí Ọlọ́run bá ní kẹ́ wọn, kí Ọlọ́run bá ní yáfi wọn, kí Ọlọ́run má sì jẹ́ kí irú ẹ̀ ó kù lẹ́yìn má. Àwọn tí wọ́n save nínú àwọn aráàlú náà, kí Ọlọ́run bá ní dáàbò bò yín, Ọlọ́run bò ní jẹ́ kí kankan nínú yín ó kúkúrú Al-Qur'an. Naam, mo wá bọ́ sórí Governor of Kwara State lérí ọ̀rọ̀ tí mò ń gbọ́. Ọ̀rọ̀ yẹn escalate lórí social media wípé wọ́n ní kí Chief Sunday Igboho kó má wá sí Ìlọrin má. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n sọ oríṣiríṣi ọ̀rọ̀. Wọ́n nítorí pé Chief Sunday Igboho kìí ṣe mùsùlùmí, wọ́n nítorí pé Chief Sunday Igboho pẹlẹbọ ni wọ́n. Ìlọrin sì rèé àmọ́ ìpìlọ̀ àwọn àfáà ni, ìlú ìsìláàmù ni, bó tilẹ̀ jẹ́ pé àwọn èèyàn kọ̀ọ̀kan náà wà níbẹ̀ tí wọ́n jẹ́ lẹ́sìn míì táwọn Ìlọrin ò sì torí ẹ̀ pa wọ́n, tí wọ́n ò sì torí ẹ̀ lé wọn jáde. Tó túmọ̀ sí pé a lè dúró lórí pé olóyè Sunday Igboho jẹ́ ẹlẹ́sìn míì, àbí wọ́n jẹ́ Kristẹni, àbí wọ́n jẹ́ oníṣẹ̀ṣe, káwá nítorí ẹ̀ ni wọ́n fi sọ bí kí wọ́n má wá Ìlọrin mọ́. Mo jẹ́rìí
Kwara State Governor jù báyìí lọ. Ìdí tó yẹ kí n sọ báyìí ni wípé ẹ̀mí là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Tó bá já sí pé lórí táwọn èèyàn sọ yẹn náà lẹ́dúró lé lórí, àbí lérí ọ̀rọ̀ kan tó jáde lẹ́nu kan nínú àwọn ọmọlẹ́yìn olóyè Sunday Igboho tí wọ́n sọ wípé eléyìí pọ̀, ìlú tó sì ní ìjọba náà wá pa àwọn èèyàn tó báyìí. Ṣé rí ọ̀rọ̀ méjì yẹ o ni mo fẹ́ kí òun làwọn èèyàn mú dání. Inú ẹ̀ náà mo sì jẹ́ kẹ́ ẹ já wo ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí dáadáa. The governor of Kwara State, Abdulrahman Abdulrazak, àmọ́ ìpè ẹni tí ẹ̀mí jọ lójú nìyí, tó já sí pé ẹni tí ogun ò kojú ẹ̀ rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni ó pè rẹ̀ lọ́kùnrin, ni ó pè rẹ̀ lákíkanjú. Ohun tó ṣẹlẹ̀ ní àwọn oríkò kọ̀ọ̀kan ní Kwara State, a mọ̀ pé kò múnú yín dùn rárá, torí pé olórí ibú èèyàn, ọmọ àlè èèyàn, ẹranko èèyàn ni wọ́n pa ẹ̀dá ẹgbẹ́ ẹ̀ lójú ẹ̀, àbí tí ó gbọ́ tínú rẹ̀ ó máa dùn. Tó bá já sí pé nítorí pé ẹ̀sìn tí olóyè Sunday Igboho gbé dání, ó lè fi ní kó olóyè Sunday Igboho ọmọ wá sí Ìlọrin má rárá, ẹ tú dànù. Mi ò mọ àwọn tó sọ o, ṣùgbọ́n ní gbogbo àwọn emir, àwọn ọba Ìlọrin, àwọn tí wọ́n jẹ́ olóyè láàfin ọba wa àgbà kábíyèsí, á ní gbogbo wọn ni wọ́n challenge àwọn ọba tí wọ́n gba olóyè Sunday Igboho lálejò. Ṣé bẹ́ẹ̀ ni? Tó yẹ bẹ́ẹ̀ ni, a kí yín pé kú oríire wípé wọ́n gba olóyè Sunday Igboho lálejò. Ṣùgbọ́n tó yẹ pé bẹ́ẹ̀ ni pé àwọn olóyè ọba láàfin ọba Ìlọrin wọ́n challenge àwọn ọba tí wọ́n gba olóyè lálejò, alábòsí ni yín sà. A jẹ́ pé alábòsí ni yín. Ẹ̀ ń challenge àwọn ọba tí wọ́n gbé ẹni tó fẹ́ gbà wọ́n là nílùú wọn. Ẹ̀ ń challenge àwọn ọba tí wọ́n gbé ẹni tó fẹ́ bá wọn jà nílùú wọn láti pa àwọn tí wọ́n ń pa àwọn èèyàn. Kì í ṣe ogbon tí ń jẹ́ràn Fúlàní lolóyè Sunday Igboho bá jà o, rárá kò rí bẹ́ẹ̀. Àwọn tí wọ́n jí apààyàn nínú àwọn Fúlàní, àwọn tí wọ́n jẹ́ ajínigbé nínú àwọn Fúlàní, àwọn tí wọ́n bà orúkọ Fúlàní gidi jẹ́, àwọn lolóyè Sunday Igboho ń lé kúrò nínú igbó tí wọ́n wà. Sunday Igboho ò bá Fúlàní generally jà. Àwọn olè, àwọn ajínigbé inú Fúlàní òun ni wọ́n ń bá jà, ni wọ́n ń kojú. Ṣé bí Yorùbá wà nínú àwọn tí wọ́n ń gbé jáde nínú igbó? Ṣé bí Yorùbá wà nínú àwọn tí wọ́n ń jagun pẹ̀lú nínú igbó, nínú àwọn tí wọ́n ń jiyàn gbé? Ṣé bí Yorùbá wà nínú wọn? Ṣẹ́yìn Fúlàní nìkan lẹ́ ń jiyàn gbé ni? Gbogbo tí ń jẹ́ràn Fúlàní Ìlọrin, tó bá yẹ pé lóòótọ́ ni wọ́n bá ní kí olóyè Sunday Igboho máa wọ Ìlọrin má, tí a dẹ̀ mọ̀ bí wọ́n ṣe ń jiyàn gbé níbẹ̀, tá a mọ̀ bí wọ́n ṣe ń pààyàn níbẹ̀ ní Kwara State, tá a mọ̀ bí wọ́n ṣe ń jiyàn gbé odidi ìlú kan dahoro, kò sí ẹnì kankan níbẹ̀ má, tá a dẹ̀ mọ̀ bẹ́ẹ̀, tó yẹ pé lóòótọ́ lẹ ní kí Sunday Igboho máa wá sílùú yẹn má, ṣẹ́yìn Fúlàní Ìlọrin ṣẹ́yìn lẹ́ ń jiyàn gbé ni? Rárá, kò yẹ kó rí bẹ́ẹ̀, kò sì lè rí bẹ́ẹ̀. Àtẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ inú ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olórí nílùú Ìlọrin ní Kwara State, tẹ́ ẹ jẹ́ Fúlàní, a jẹ́ pé ẹ jẹ́ bàbá àṣàlẹ̀ fún wọn nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní kólóyè Sunday Igboho máa wá sí Kwara State má, ẹ má jẹ́ kí wọ́n sọ Kwara State lẹ́nu. Ẹ má jẹ́ kí wọ́n sọ lẹ́nu wípé ẹ̀yin lẹ́ ń produce a bandit. Ẹ má jẹ́ kí wọ́n sọ lẹ́nu pé ẹ̀yin lẹ́ ń produce àwọn tí wọ́n jiyàn gbé. Tẹ́ bá ti jẹ́ kí wọ́n sọ Ìlọrin lẹ́nu, a jẹ́ wípé alábòsí, aláìdá oníyín nìyẹn. Chief Abdulrazak Abdulrahman, the governor of Kwara State, ẹ fi olóyè Sunday Igboho sílẹ̀, ẹ jẹ́ kó ṣiṣẹ́ tí Ọlọ́run ọba mìíràn. Tó bá yẹ pé torí ẹ̀sìn lẹ fi rò, ẹ̀sìn gangan sọ wípé bàbá rí n tó tako ṣẹ̀ríà Islam láti lè fi gbẹ̀mí ara wa là, ẹ̀sìn láàgbọ́lọ̀ mọ́ jẹ́, bàbá jẹ́ tá a bá bọ́ sálẹ̀ kìyàmà a tún jẹ̀bi lọ́dọ̀ Ọlọ́run. Ṣé gbogbo àwọn ọlọ́pàá tán wà ní Kwara State, àwọn chief security officers tí wọ́n wà ní Kwara State, ṣé gbogbo wọn ni mùsùlùmí? Gbogbo wọn kọ́. Lérí ọ̀rọ̀ tẹ́nìkan sọ tó ní pé ìlú tó ní ọba, tó ní joyè, tó ní gọ́vnọ̀, sọ yẹ kó rí báyìí, òótọ́ ni, wọn ò parọ́. Bí kì í bá ṣe pé orílẹ̀-èdè tá a wà yìí, àwọn tí wọ́n jẹ́ olórí wa wọn ò rí nǹkan kan rò nípa ẹ̀mí mẹ̀kúnnù,
wọn ò rí nǹkan kan rò nípa ẹ̀mí mẹ̀kúnnù sọ yẹ kí wọ́n máa jíyàn gbé lóòótọ́ nílùú tó níjọba kò yẹ kó rí bẹ́ẹ̀. ẹ má torí ọ̀rọ̀ tẹ́nìkan sọ kẹ́nikẹ́ni tí ó gbọ́ dídí ìlú kan là kẹ́ni kọ́ mọ̀ wọ́ bẹ́ẹ̀ mọ́. ẹ má torí ọ̀rọ̀ tẹ́nìkan sọ táwọn pé òdodo ọ̀rọ̀ gan lonítọ̀hún wí táwọn pé òdodo ọ̀rọ̀ gan lonítọ̀hún sọ kẹ́ wá nítorí ẹ̀ ẹni tí ó gbọ́ dídí ìlú là kọ́ mọ̀ wọ ìlú yẹn mọ́ tẹ́ bá ti sọ bẹ́ẹ̀ ẹ ti da lábòsí. abáàgbà ọba Ìlọrin mo jẹ́rìí yín mo mọ̀ yìí pé ẹ̀ sínú Fúlàní tí ọ̀dà gbogbo àwọn tí wọ́n dẹ̀ súnmọ́ yín náà kò wọ́n yìí sínú Fúlàní agbéyàn wọn ò sínú Fúlàní apààyàn wọn ò sínú Fúlàní ajíyàn gbé bàbá mo fẹ́ kẹ́ prove ẹ̀ lérí tí ń ṣẹlẹ̀ yìí ẹ káànú àwọn tí wọ́n ti pa ẹ káànú àwọn tó kù nílùú yẹ ẹ káànú àwọn tí wọ́n fi ọrọ̀ ajé wọn sílẹ̀ tí wọ́n torí ẹ̀ sásálà fún ẹ̀mí wọn. kò sí ẹni tí Ọlọ́run ọba mi ò lè rán síyàn láti gbẹ̀mí yẹn là kò sí ẹni tí Ọlọ́run ọba mi ò lè rán síyàn láti jẹ́ ẹni tí ó yọ̀yàn kúrò nínú ìbànújẹ́. ẹ má jẹ́ àwa discriminate iṣẹ́ tí èmi lè ṣe ẹni tí ò sínú ẹ̀sìn mi lè ṣe mi ò gbọ́dọ̀ torí pé kì í ṣe ẹlẹ́sìn mi kì í ní ò gbọ́dọ̀ ṣe yọ pa mi lára. ó gbẹ̀yìn tẹ́ ẹjọ́ ọmọ Kwara State ẹ dìde lórí ọ̀rọ̀ yìí tẹ́ ẹ̀ dúró lérí pé kí wọ́n máa pààyàn tẹ́ ẹ̀ dúró lérí pé kí wọ́n máa jíyàn gbé ẹ jáde. èyí ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí pé kí Chief Sunday Igboho kọ́mọ̀ wá sí Kwara State má kò yẹ kó rí bẹ́ẹ̀ o. tí ẹ bá ti fi olóṣèlú wọ̀ ọ́ ní Kwara State ayé ọ̀sọ̀ Kwara State lẹ́nu wọ́n là sọ náà àwọn ni wọ́n ń jiyàn gbé táwa dẹ̀mọ̀ pé kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. ẹ dákun bọ̀rọ̀ yìí ni ẹ bá mi share fídíò yìí kó dé ọ̀dọ̀ gbogbo ọmọ Kwara State lápapọ̀ kó dé ọ̀dọ̀ gbogbo tí ń jẹ́ràn Fúlàní ní Kwara State lápapọ̀. Ọlọ́run ní fi wá sílẹ̀ o wọn ò ní jí wa gbé o wọn ò ní jọmọ wa gbé o. Salamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuh. tọ́sẹ̀ ni pé à ń gbọ́ àwọn ọ̀rọ̀ kan wọ́n ní Ìlọrin wọ́n ní wọn ò fara mọ́ ẹ̀ṣọ́ aláàbò ìrẹ́kùn tí Sunday Igboho fẹ́ gbé wá kí la lè sọ lórí rẹ̀. àkọ́kọ́ ní pé lọ lágbára láti gbẹnusọ fún Ìlọrin bàbá ọba Ìlọrin àbáwọn tí wọ́n bá yàn àwọn ni wọ́n ní agbára àmọ́ gẹ́gẹ́ bí foundation ti tiwa tó ṣe pé àṣà àti àládà Ìlọrin náà làá fẹ́ máa project lọ́dọ̀ títí wa àwa náà faramọ́ a sì padà gbé jáde láìpẹ́ pé a faramọ́. and then yes sir. Okay. ojú wo lẹ fi wò àti pé kí ló dé tẹ̀ fi faramọ́. ojú tí àwa fi wò àkọ́kọ́ ni wípé ẹni tó dá ìwé ọkùn lẹ̀ ẹni tí gbogbo ayé mọ̀ pé divisionist ni ẹni tí tó sà ń sọ̀rọ̀ nípa bí ó sì kọ́ Nàìjíríà òun ló ń champion Yorùbá nation gbogbo ayé ti mọ̀ yẹn it's no more a secret pé Sunday Igboho òun ló ń champion Yorùbá nation so gbóò la nígbà wá ti fẹ́ trust rẹ̀ and Yorùbá nation gbà yẹn gbogbo àwọn activities wọn wọ́n ní pé wọ́n láwọn ń bọ̀ wá ìjákì lọ́rin àwọn kò ń bọ̀ wá àwọn fẹ́ wá Yorùbá lọ́rin so ń pa wá lẹ́rìn so nígbàgbọ́ àní confidence nínú the so-called Ìgbẹ̀kùn àti ẹni tó dálẹ̀. So that is our position as members of Ìlọrin Heritage Preservation Foundation. Mo sọ lẹ́ẹ̀kan a sọ̀rọ̀ fún Ìlọrin à ń sọ̀rọ̀ fún foundation àti titiwa táwa ń sojú pé position titiwa o a sì padà gbé jáde a sì ṣègbésẹ̀ tó bá yẹ ká sí Ìgbẹ̀kùn àtẹni tó dálẹ̀ àfẹ́ wọn nílọrin àfẹ́ wọn Kwara. nígbà tó jẹ́ pé ó ti wá sọ́ọ̀tì ti tó pé Ìlọrin gan-an ti ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ báyìí ńkọ́. kò dí wa lọ́wọ́ láti ṣègbésẹ̀ titiwa kò dí wa lọ́wọ́ láti ṣègbésẹ̀ tá a bá fẹ́ ṣe because èyí tí àwa fẹ́ ṣe òun ni wípé ká find out ṣé ìjọba ti fún un ní license ní Kwara lọ́kàn wa wọ́n lè máa lọ sí ogun tí wọ́n bá fẹ́ ṣe ní Ọ̀yọ́ tó ti wá àbí South West but ní Kwara ti wá yìí agenda divisionist wọn yẹn ní náà ní objective wọn ojú tá a fi ń wò nù tó ti yé ìmọ̀ ní gbogbo Ọ̀yọ́ wọ́n profile àwọn Fúlàní àwọn Haúsá gbogbo aláríwúgbé ìmọ̀ tí wọ́n hàn wọ́n ìjọba sì dákẹ́ so tíjọba ọba wa fẹ́ crisis ní Kwara State kí wọ́n tètè lé wọn padà síbi tí wọ́n ti wá because in Ìlọrin here we are going to protect ourselves. ó kọ yín lẹ́ẹ̀kan sí. orúkọ mi ni Umar Saad Imam tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ sí US Imam.
tẹ́gbẹ́nsọ fún. tá à ń gbẹnusọ fún Ìlọrin Heritage Preservation Foundation.